Landlady, eh, mo ti pe ni tin ba ti de mo wa fin lowo yin inu ma mo ti pe ejo ma bi mu o lo bi kaka laaro yi a mama olo ni barada yin je o ah ejo mo ti pe ejo ma o lo bi kan ejo ara won to jowo su meta o te to ya iwo odun meta mama o wa ni o fe ri mi mama o wa ri pa gbo mo mi ya olo bi kaka laaro yi o mama a gba owo ah olo e wo e ma be olo ni olo se ya ni oje ole ni ah olo ya ni oje ai wo olo ni olo ni pa oje ayo yin je o ejo ejo ah ma e wo madam oni lojo ajo mi ori na fe gba mi se ta de fun mi lo gidi moto tin duro de mi mo se ni deseri mi mi o lojo banu je ojo ayo ni gbogbo ojo mi subo baba oni lojo mi inu mi duju laye mi to ni mo ri se so wo le mo fi ntojo omo mi ah ti ba ti de ma fun e lowo to fi ma ma je fodun kan mo ti ri se ni madam wa ni fun mi lowo ani ma fun yin owo odun meta wa lowo re e ti ma de ma fun lowo odun marun o so mo ma so be e ma ko so ile yato na na wo ile yato mo ti ri se ni o e wo ni ma fun lowo ah e wo ni lo de